Subscribe to ẹni get tó a better lọ́ọ́ Life dáfá TV on ó YT for fẹ́ more. gbọ́ ohùn Olódùmarè ó fẹ́ wá ìtumọ̀ sí ìṣòro tó ń ní. Ìgbàkígbà téèyàn bá ti lọ dá ifá ó bá ẹlẹ́dàá ẹ̀ sọ̀rọ̀ ohùn ẹnu Olódùmarè sì nífá. Odù tó bá jáde ni ó sọ nǹkan tó Olódùmarè fẹ́ kó onítọ̀hún ó ṣe. Ẹbọ tí wọ́n bá ní kó rú tó bá ti rúbọ tó ṣètùtù tẹ́sí tó ṣe àjò tí ó máa lò fún òkè ìṣòro rẹ̀ yóò di pẹ̀tẹ́lẹ̀. Ipa tí àwọn babaláwo ń kó nínú àwùjọ láti tún àwùjọ ṣe láti mú kí nǹkan ó bọ̀ sípò ayé tó fẹ́ fọ́ láti sópọ̀. ẹ ṣeun bàbá ẹjọ́ a rí pé ayé ti di ayé ọ̀làjú a sì wá rí wípé àwọn ìṣòro kọ̀ọ̀kan wà tí ó máa dojú kọ àwọn babaláwo láyé tàwa ẹjọ́ ṣe lè bá wa fẹnu ba lára àwọn ìṣòro wọ̀nyí bàbá. Ìṣòro tá a lè sọ pé ó ń kojú ọ̀làjú náà lọ